be glory. Olorun Mustafa o lo mu mi se bi oba. Olorun Mustafa o lo mu mi se bi oba. Awon kan bi mi lere pe bawo lo se je emi mimo la siri ewa ti mo fi sako igbala. Olorun Mustafa o lo mu mi se bi oba. Olorun Mustafa o lo mu mi se bi oba. Olorun Mustafa o lo mu mi se bi oba. Atun ti rojo ti loni e ri pe ohun to e ka se ni pe ka ki haleluya foba awon oba. Olorun se bi oba to tun mu aji si mole alaye. Eni kan so wo pe ohun o ti ipade woli to hun mo ni ro ni. So ba wa mo pe woli nbe ni tooto abo ti e ti ni gbalo pe woli nbe o se to ile iwo ko wa le mo pe looto ni Olorun gbe awon kan sori le alaye. E tun je ka tun won ta ni fun wa lowo. E je Olorun alaafia ki o wa pelu gbogbo eniyan to n gbo hun mi. Mo gbadura ni oruko Jesu ti Nazareti aye re ma fon loruko Jesu. Amen. Gbogbo agbara ti kera muramu gbogbo kenu aye ti yo lenu gbogbo aseko ti da olamu loruko Jesu ina ma jo warun. Amen. O ma bori ogun. Amen. Wa di asego. Amen. Oro re adayo. Amen. Lori ase fun o. Amen. Jesu Oluwa wa. Amen. Oruko mi o yi pada apostle yin na ni Dr. SMO Mustafa JP Baba Sebi Oba lati jo Cedar Fragode Church Land of Reality ti Olujo wa ni Gbaremu Idiobi Airport area ni Ibadan. Ipinle Ekiti ti setan lati gbalejo Oluwa Apostle Dr. SMO Mustafa JP Deo Ekiti for Christ 2021 Open Air Crusade O ti ya o ti ya Ekiti keti etu ya ye jade ma bo wa pade ronse Olorun alaye o mimi to mi gbogbo agbaye titi fun sami ati se yanu lala woli ti na ni mi ma jo yi ninu e Apostle Dr. SMO Mustafa Baba Sebi Oba Ekiti for Christ Open Air Crusade o ma bere lojo Monday July 19 Titi wa Friday July 23 odun yi ni Ekiti Parakwa Pavilion o wa lona New Yin Road lagbe Central Bank Adu Ekiti ago merin role ni soji alagbara nla yi o ma waye lojojumo ma gbe oro aye eto Jesu ni se iyanu bo arugo ojo ti se tan lati danu aduwa re akori soji yi ni divine ironlowo latoke wa loruko Jesu o ti di dandan ki wa na se bi oba lodun yi ni gbogbo adawole re gba be ye emi awon woli agbara ni Israeli tani gbo mi ni kutukutu owuro ye mo so aso tele saye re loruko Jesu gbogbo n ta pe ni oko eru o ya ko ja. Amen. Wa da segun. Amen. Yesu Oluwa wa. Amen. E ka bo si abala ala loruko Jesu ojo ni o ma pe wa loruko Jesu. Amen. Abrojide e ba mi wo odo yin alawo ni o saju nbe apostle eh atun ku ojumo. E ka ro o iranse yi lala opo won ati egbo ohun pelu iya won to ti ku loju aye won ba ara won na ko ojo mi sugbon ko ojo mi ko sinu omi ori ile lo wa won wa ni ko ojo mi o nsun die die ko ma ba accident so ka to fo ka to wi won to ti bara won loja to tin tata won tata won ra ta nbe awon na ra nbe ala ni itumo ni won fe ele lelo adura gidigidi number 1 mama to ti sun ninu oluwa mama yen lo wa ri ni oju ala re pelu iwa ti egbon re e wa wa nu oko oju omi o tun wa wa lori ile yin ni pe o gbadura ogun ti mama re jate kunu iwo na tun wa wa nu oko kan na toko o baarin to pe oko oju omi lo ti rin o gbadura ogun ti eje kaye yin o sare lo gbadura fun isegun e o oko ti aye ju o si ti ojogo aye re o yo gbadura ko lo fo oko yen danu lo sinu awojo meta ko bo Olorun soro mo wa gbadura loruko Jesu o ma bonu ogun yen loruko Jesu. Amen. O lo ma bo loruko Jesu. Amen. E ba mi wodo yin lady evangelist kilo wa nbe daddy eh iranse kan lo lala yin bawo lo se la mama agbalagba won ti wo menopause loju aye. Okay. Sugbon loju ala won wa ri pe awon ri nkan obirin awon pada be ni sir to ah ki bo maye lo ma dupe iyen ni pe aye ti gba nkan lowo won ti pe ti pe sugbon Olorun da pada fun won alaafia lo je fun en to ti wo menopause lati ri nkan obirin re sugbon fun en to ti wo menopause to ba laru ala be iyen lo nilo adura.
ṣùgbọ́n fún ẹ tó ti wọ kí ọmọ yẹn lọ máa dúpẹ́ kó dẹ̀ mọ retí rẹ tó ń bọ̀ lórúkọ Jésù ogun ayé ò ní borí ẹ. Amen. Ẹ bá wí bọ́lá Jídé sótú kù mbẹ. Àpòsù bẹ́ẹ̀ sí wọ studio yìí tẹ́ ẹ sọ John lójú ṣùgbẹ́ mi ò kàn wo bẹ̀ ni o. Ok. Aláàránṣẹ́ òun ṣàlàyé pé òun ti gbé lọ́dọ̀ àbúrò òun rí lójú ayé. O gbé lọ́dọ̀ àbúrò rẹ̀. Lójú ayé. Bẹ́ẹ̀ ni sá. Oh my God. Ṣùgbọ́n àbúrò yẹn ti kú lójú ayé. Ok. Ó wá lálàyé pé ó ń sunkún kíkan kíkan lójú àlá. Irú èyí ni ó ń sọ fún ọ irú ògo tí ìrànṣẹ́ yẹn gbé wáyé ògo ẹ̀ ló ń sunkún má sọ fún yín nípa ayé má sọ fún kéèyàn máa gbàdúrà ó nílò àdúrà gidigidi èèyàn gbọ́dọ̀ gbàdúrà tí ì bọ́ ni tẹ́ ẹ bá rẹ tó ti kú ní ọ̀dọ́ tó ń sunkún ògo ẹ̀ ló ń sunkún yẹn òun ti kú ó ti lọ mo wá gbàdúrà ìwọ ìránṣẹ wàárò gbẹlò lórúkọ jésù. Amen. Jẹjẹ abẹlẹkùn ń bẹ òun lédè evangelist. Bẹ́ẹ̀ni dádì. Bọ́ọ̀lù rí. Ìránṣẹ́ ọkùnrin kan ló lọ́la. Bọ́ọ̀lù sí lọ. Ó ní ọmọbìnrin kan ló bá òun. Ó wá sọ̀rọ̀ pé kí òun lọ máa lo ògo òun lọ lójú àlá òun. Ọmọbìnrin yẹn sọ fún bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ni sọ. Kí yẹn lọ máa gbogbo apẹ́ ṣọ́ọ̀ṣì torí pé omi pé obìnrin yẹn àṣẹ ó ti fàṣẹ kan dì mọ́lẹ̀ tẹ́lẹ̀ ṣùgbọ́n ó ti yọ̀dà ẹ̀. Bẹ́ẹ̀ nú àdúrà gbígbà Ọlọ́run ti sànú ẹ̀ lórúkọ Jésù wà wá rúgbó yẹn lórúkọ Jésù. Amen. Ó gbé ọwọ́ sókè gbogbo etí tó ń gbọ́ mi ẹ̀ sàmí gbogbo agbára tó jókòó lé ògo rẹ̀ mọ́lẹ̀ ó yá iná ó jọ wárò. Amen. Lọ́ máa lògo rẹ̀. Amen. Jésù Olúwa. Amen. Ọlọ́run Mustapha ni Ọlá ńlá bá ro wá sọ̀rọ̀ emergency kílẹ̀ òní òkòtòṣù. Ọlọ́run Mustapha ni Ọlá ńlá bá ro wá sọ̀rọ̀ emergency kílẹ̀ òní òkòtòṣù. Hey, fàmí jáde ọmọ Ọlọ́run fàmí jáde. Fàmí jáde ọmọ Ọlọ́run fàmí jáde nínú kòtò ìṣòro. Tọ́ka ti mi sí ọmọ Ọlọ́run fàmí. Fàmí jáde ọmọ Ọlọ́run fàmí jáde. Fàmí jáde ọmọ Ọlọ́run fàmí jáde nínú kòtò ìṣòro. Tọ́ka ti mi sí ọmọ Ọlọ́run fàmí jáde. Ẹ gbọ́ gbọ́lọ́run ni mo rán jáde. Kòtò àwọn àgbà tí ayé jù ọ́ sí lórúkọ Jésù òyà máa jáde bọ̀. Ní orúkọ Jésù àṣẹ ni mo rán jáde nínú kòtò ẹrú kòtò àwọn àgbà tí ayé jù ọ́ sí lórúkọ Jésù òyà máa jáde bọ̀. Àtúwọ̀ sílẹ̀ gbọ́ àdúrà Jésù Olúwa wa lórúkọ Jésù wàá rí àánú gbà. Àdúrà ló ń gbà agbára òkè gbà iye àwọn tó bá lè gbàdúrà dandan ni kí wọ́n bọ́ pátápátá kúrò ní inú ìṣòro. À ń gbàdúrà a dẹ̀ ń ṣe àlàyé lórí tí táǹpẹ̀ ní ẹrú àti òmìnira. Irú ìyàtọ̀ wo ní bẹ láàrin ẹrú àti òmìnira? Òmìnira dára púpọ̀. A dúpẹ́ fún òmìnira irú ètà àti rígbà. Tẹ bá mọ tí ojú àwọn bàbá ńlá wa ti rí wọn sọ àwọn nǹkan tí ó ṣẹlẹ̀ nígbà tí wọ́n rí ìdojúkọ nípa òwò ẹrú. Ẹ wá gbọ́ mi àwọn tí máa ń rà yàn lẹ́rú ẹjẹ́ mọ̀ yìí pé owó bíntì ni fún máa ra odidi ènìyàn bó ti wà ní àtìkè kan ṣe bẹ́ẹ̀ náà ló wà nísìnyìí ni mo ṣe ń pariwo ká lè gbàdúrà ẹrú ò dára. Kò dára kí èèyàn kan wà ní ipò ẹrú ọjẹ́ tó burú. Àwọn díngí bọ́ ọ bá dé bàdájúrò sì bá ń bẹ̀ irú àwọn díngí ẹyọ kan ṣoṣo tó fi kó bí gédé mẹ́wàá. Díngí ẹyọ kan ṣoṣo wọ́n á fi kó odidi gédé mẹ́wàá wọ́n á dẹ̀ kó wọn lọ sí òkè òkun. Ẹni tó níyàwó tó lọ́mọ wọ́n á dẹ̀ rà lẹ́rú pẹ̀lú díngí ẹyọ kan ṣoṣo. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ níjọba òkùnkùn ni wọ́n ti ń ṣe. Obìnrin kan jẹ́ wọ́njọ́ kan ó ní òun ti sanwó lórí ìyàwó tí wọ́n fẹ́ lé òun ó lóun ti sanwó lórí ẹ̀. Ọwọ́ jẹ́wọ́ nígbà tí ó jẹ́wọ́ ẹgbọ́ ẹ béèrè pé èlò ló fi sanwó. Ó wá sọ wípé ó ní ọ̀kẹ́ mẹ́ta lòun rà á ó sanwó lórí ìyàwó tí wọ́n fẹ́ lé yẹn kàn wá bẹ́ẹ̀ lásán ó dẹ̀ ti lódìdọ́ ọdún mọ́kànlá ní ilé ọkọ ẹ lójú ayé ọdẹ fẹràn ẹbí ojú kò sí tí ò lè rà fún. Bẹ́ẹ̀ ni tí ìjọba òkùnkùn tó bá sanwó lórí ènìyàn wọn á tọ́jú ẹ lójú ayé wọn á dẹ̀ pọ́n ọ lójú nínú ẹ̀mí ẹ wá tẹ́wọ́ báyìí.
mo nwe loruko oluwa to daye ati orun gbogbo agbara tin ni olara ati ase to ku oleru nipa agbara eje odo agbotan atu osile amen eje awo ewe mimo mo wa na we exodus eje awo ori kini ejo e ba mi ka ese ikejila iketala ke lo wi yes bi won se tin po won loju si eyo be ni won bi si ti won se po si won po won loju mo mo pon eru loju ni to ba ri traces ponju ninu aye e iwo ni ko kiesara mi mo boya okun ti mo wu yen be lowo re je ki okun ko la fi gbadura bi apere gbagbo sunday la pare eyun ati pare program yi o tori pe a gbadura yi titi o fi ri ami yanu eyin te wa facebook e ma share program yi mo duo bi woli olorun alaye mo so fun oba yi pe gbogbo agbara tin dide tin yo lenu loruko jesus ina ma jo waro amen afi ko segun gbo oba segun nigba na ni alaafia joba won po won loju won ni won lara won de bi ma si aimoye daniel to pe aye ti fi won sinu eru won ti fi won sinu iponju inu e lo lo bi ma si e gbo won to bi yen iboro wa o digba to ba to bo igba to ba bo lomo re bo to ba ti bo mo yen o ti bo nigba ti parent o ti bo ni won na se wa nbe lati mo gbadua e kawe inu won si baje it because won ki ni inu didun won ki ni ayo awon to ba wa ni eko eru iba lowo lowo won fi ponju kan se inu aye ti o ma ran te pe yo ma dajoko yo ma soko yo ma daduo yo ma soko awon eko ti o le si apelu eniyan tawon yo le expect bo ran iru ogun be lasoko awon to wa ni di kan won yi ijoba okoko ni won wa se ni ko di amure o gboro wa ni ponju yi mo so jade kiki ko gbagbo ni ni oruko jesus atu osile amen yes nitori awon ma israeli nitori awon ma israeli awon ara egypt si mo awon ma israeli si awon ara egypt awon ara egypt won de mu awon ma israeli won de mu won si tani mu won si gan ibo ni won ti mu won si awon ti mu ni si loju aye te ba ki sara e ni da won mo be ni won ma mu opolopo eniyan si ta ba ti mu eniyan ta ba ti mu si iru eni be apere ru yen yo ma farahan nibi to ti farahan o papa le mo mo le ni kan so ni ijo ta oko bere program yi ah oni program yen o kan mo ni kilode olohun o ki olo si labe akoso be sugbon nigba to di ojo wednesday fura rai lots of mini jeta pe ah pe en ti oro yi tabapo mo ni o ti gba iwo je ndose to nbo omo yi pe agbodo gbadura titi a fi bo be ni mo gbadura bi oluwa ti nbe ti emi e wa ni waju oluwa eni ti emi duro gbogbo agbara to gbe oso loruko jesus o ma di asan amen yes ni asin pa won mu won sin ni asin pa yes won si fi sin lile e ma gbo won wa fi sin lile ni erupe ati ni biriki sise ati ni oniruru isin ni oko mu aye won koro won mu aye won koro kai e di ara fatoba e tewo yin e pariwo oluwa o gbogbo agbara ti maye mi koro o ya faye mi na gbadua oluwa gbo enikan o lo se importation kan oja ni o won ba nku oja yen bo oke ti bale e je mo pe ori olori ne nkan to won import fun ara pelu owo e won de fi are kereke won de gba lowo e ko to di igba yen e ma gbo tun se le o fun ara e o ti lala loju ala re wi pe enikan o fun ni owo e yo owo eyo e te ma npe ni cowries be ni o ko le lowo loju ala olohun de ko check o de gbe lowo olohun yan bere pe ah kilo to fu e ni e coin yami o cowries ti o wa ko check le lowo
Oluwa dun loju alaye o le bo Olorun o le gba check yen lowo eni yen o de taji loju ala won ti ra oja yen kuro lowo e won ti gba oja yen kuro lowo e won ti ba ti eje ko to ji nigba to ma ji ko so alaye fe ni kankan o ni ala lasan ni nigba ti kan wa sele o se mo ko ni lo wo ni kai e gbo gbogbo agbara to dide ti yo lenu loruko Jesus orun ma ba won wi loruko Jesus amen yes gbogbo esi ti won mu won sin asin pani e gbo kilo fa farao kan mo won o sugbon ni ese kejo o so gboro kan to ni agbara yes oba titun mi ran si wa oba oh yes ti o je ni egypt oba titun mi ran wa je ni egypt si ko mo joseph o de da joseph mo yes igba ti oba mi ran je ti o da joseph mo gbogbo awon to wa ni pase joseph ah won bo si ipo eru won wa so won deru won o mo mo ni olu omo gboro ku family olu omo ni won ta leru gbogbo iran won wa di eru patapata for 430 years e gba e tewo bayi e pariwo oluwa o ase to mu won se ru ni ebi ti a ti bi mi oluwa o won ase na ku laye mi o ye gba orko jesu orko jesu orko jesu yes. Fire me, yo la la baro wa sore imajesi kile oni o potosu olorun mustafa mi o la la baro wa sore imajesi kile oni o potosu ajibike lati lu eko kini to luwa se fun yin okay won to luwa se fun mi ko ti pe mo ju mo ju oluwa fun oyun ngba to wa di I was like, Hallelujah. Bobo debt aye mi. Ọlọrun ba mi clear. Tori o ma mi je bi ko shop ti mu olooko ti ba raja ti be ba kan lo ma lo yawo ma raja to kon ba fun lo ani ri koko akọ lo yen wa po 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 po. Kon mo ve ke ba mi gba gba ni ile kwa lo ko shop ni le nkeji. Ko ke ba pray for kon. Kon e o shi to ri o shi to lo yen o so se ni ise won. Ọlọrun ku jẹ wa gbara mu fẹ kọ mọ pe Ọlọrun gbadura tori Ọlọrun gbadura, Ọlọrun baba ti lo ba o gbadura mo fẹ ko gbagbo Ọlọrun gbadura ko sun to pari ẹ tẹ wa si waju bayi gbogbo yan na n gbọ won ti n gbadura fun ọ lọwọlọwọ mo n we lorukọ Oluwa tọ da aye ati ọrun gbogbo ise agbada laye lorukọ Jesu o ya ko pari lorukọ Jesu mo wa gbadura fun ọkọ rẹ ọna ma la fun lorukọ Jesu Hey, mo wa gbadura fun ọkọ rẹ ọna ma la fun lorukọ Jesu
bi mo tin gbadura yi iye awon to nfe iru adura be olorun ko da won lo ruko jesu be ni yori jesu oluwa wa sebi oba o sebi oba sebi oba o sebi oba kaye ti pa sebi gbe oga sebi oba olorun gbogbo eni to ro mi se anu ma fo fun yin amen gbogbo eni to ra mi se mo ni anu fo fun yin amen agbara to de yin agbara to de mi ati yin to la ni lo ina so lara agbara na amen ina so lara re amen ina so lara re amen owo ja okoko ti aye fi be mi ati yin ja owo yen ko jabol amen o owo yen jabol amen gbogbo eni to lanfani lati mo wo telecast laro yi owo eyo kan le se fun mi loni e ba mi pin video ika kiri e share e share e ma ba mi share eni kan ni e mi lo ni ka wa share bo dai laro yi iye de ba mi share laro yi e kan share pe 25 times gbogbo owo to ba mi share ati owo to nte like ati owo to nte love o tun wo oku eru mo amen mo le tun wo oku eru mo amen mo le tun wo oku eru mo amen e je ke adu elei gbogbo alajogba okun ti aye fi de mi ti o je nsare okun yen ja lara mi o ya dua oruko jesu oruko jesu oruko jesu amen okun ti aye fi de mi ti o je nsare o ya ja ona se bi oba o ya ka da ja ja no ja no ja no ja okun ti aye mi de mi o je nsare nibi ti aye so ogo re mo nibi ti aye so omo loruko jesu ina jadanu ina ja ina ja ina ja ina ja ina ja ni oruko jesu ti soluwa wa amen oja lo be ko tun mi sile jesu oja lo be ko tun mi sile oja lo be ko tun mi sile jesu oja lo be ko tun mi sile bi taye de mi mo o emi mi ma lo mo be ko je lo be ko tu mi sile o ko je lo be ko tu mi sile jesu ko je lo be ko tu mi sile ko je lo be ko tu mi sile jesu ko je lo be ko tu mi sile nibi taye de mi mo o emi mi ma lo mo be oja lo be ko tu mi sile mama baba pariwo oluwa mi o nibo ni aye de mi mo nibo ni aye de mi mo ti o je ki mrogolo oluwa ko je lo be ko tu mi sile sada dua oruko jesu oruko jesu oruko jesu e mi mo aye ni bo da aye de mi o oluwa ko je lo be ko tu mi sile sada dua aye de mi ti de se mole latojo to si pe pa ni lo ru kiri
o pariwo olorun baba se bi obo o ni bo ni aye de se mi mo oluwa ko je lewe ko lo tun sile so da dua orba des e me le lo olorun se bi obo o ni bo ni aye de se mi mo ni bo ni aye de o bo le ba o je to me sile olorun se bi obo o oye lo me le e bo le le e bo le le e bo le le e bo le le Amen. O gbadura fun gbogbo eda to gbagbo to le ra mi se oko awon agba ti won fi so ti o je ko rogolo loruko Jesu ina jadan. Amen. O ba le sami meje pelu ifosoke momo baba oku si sa oko awon agba ti won fi de otogotogo ti o je ko ori ogolo loruko Jesu ina ati ara o ya ko jadan. Amen. Loruko Jesu agbara ti mo ni do ti ma fi bori ota mi gida isegun ti mo ni do ti ma fi boji ota mi je emi awon woli agbara ni sweli je ki ami re ko ma kile mo palase gbogbo okun tan fi di o okun tan fi so okun okun ogun ati okun eru mo palase ni oruko Jesu bi na tin jade pelu ase yi o ya ko okun yan ma ja bayi ma ja oya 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 ja gbogbo seketeke awon agba aba awon agba ti won fi kan ogo re ti won fi kan ise re ni akapa ti won fi kan igbeyawo re loruko Jesu oya ja amen gbe asegun ma dara fun o Jesu oluwa wa amen loruko Jesu wa ri anugba amen ibi kibi to ba wa leko mura asale toni o ma ni agbara oru meji ni ma gbagbe pe fire for fire ni gbogbo Saturday keta tanzi tele on la wa so di Friday iso oru ni lufu ape eja pade nbe ka jo gbadua ina ni ni asale oni o ma ni agbara loruko Jesu ogun aye o ni bori e amen o ba tin bo lati Eko iwo ma bo tarata to ba ti koja mowe to koja redeem o akan drive for just 2 minutes wo wo ton e wa ti ni big sideboard yen ni bi sideboard yen gangan wa kan ya sowo left ma do sira ya si owo left wa di second sideboard to wa ni apa left nbe ya si be wa ba wa to body wo toka ibi ti program wa o de ma le ni asale ago mefa lo ma bere ti da ago mefa owuro ona fire for fire ni loruko Jesu ogun aye re ma wole amen bo lo ma wole amen ogun oru ya o ma ja loruko Jesu bo lo ma ja wa di asegun o de ma dara fun amen ta ba ti pari la aro la to ba ti dago merin a o pade ni ilesa ago merin loni ati ago merin ni ola Sunday o ma ni agbara pupo ibo la o ti pade okoro maja road ne Beauty Express ibe la o ti pade wa te ti ri awon bana nbe okoro maja road eja pade nbe la go merin o ma ni agbara loruko Jesu wa gba itu sile amen program ti ojo Sunday eyo ibe ijo Sunday yen la ma pari ti okun yen on lati ja ti okun yen ba ile ja ya o gboro mo pe kankan ja kuro lara re ibi ti adi omo ta de se re mo ta de oro re mo ta de buko re mo ta de ogo re mo loruko Jesu o ma ja loruko Jesu amen itara yi pada wa de se bi oba laaro program wa ni ilu Ibadan ni apete laago meje abo loruko Jesu oro ra dayo amen wa de se bi oba ile ri ase fun o won ba sile fun ebe adura ati ibere 070 4178 0219 send the message as relay 080 820 8888 loruko Jesu wa ri anugba amen a setin se bi oba loruko Jesu orun agbe wo loruko Jesu amen olorun agbe wo amen orun agbe wo olorun ba fi si olokan lati se ohunkohun fun ise ranse yi o fe san ida mewa o fe san ore o fe so si die ko number isile 30 32 67 0285 Mustafa Solomon Moses be ma gbejade ni First Bank loruko Jesu oro ra dayo amen won a buku fun o amen e jan lojo e bi oni
ati yen te se wedding anniversary mo gbadura fun yin loruko oluwa to da aye ati orun loruko jesus aye yin adide amen aye yin afo amen o ma dara fun yin amen o lo ma dara fun yin amen iyanu ti en reti yen loruko jesus o ma te yin lowo amen happy birthday and happy wedding anniversary eja ko ni fun won happy birthday to you happy birthday to you happy birthday happy birthday happy birthday to you mo wi loruko oluwa to daye ati orun owo agbara ti je mi ni owo agbara ti je mi ni owo agbara ti je mi ni owo yen ba be owo amen o ya gbagbara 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 apare gbagbara oruko ya ti mo o ma se ame o ma se tusile o ma se dande wa ro wo olorun wa ri ya nu e ori e o ni gbagbo o mu o ni ja o wa leke sa be ni ori irin ajo teni irin ajo e lo ma je loruko jesu ire ati ado ato leyin wa de se bi oba o le ti ri be o le yi pada jesu oluwa wa fagbagbe ago mefa a o pade ni lufu ape loruko jesu oro ra dayo eyin tekite ko mura ose to nbo o ma ni agbara ko bi sede kan e so fun pe emi gangan le ri ko ipele ikiti ti setan lati gbalejo oluwa apostle doctor esemo mustafa jebi deo ekiti for christ 2021 open air crusade o ti ya o ti ya ikiti kete tu ya ye jade ma bo wa pade run se olorun alaye o mimi to mi gbogba gaye titi fun sami ati se yanu lala woli ti na mi mimo jo yi yi ninu e apostle doctor esemo mustafa baba sebi oba ekiti for christ open air crusade o ma bere lojo monday july 19 titi wa Friday, July 23, odun yi ni Ekiti Parapo Pavilion. O wa lona New Yin Road. Lagbe Central Bank Adu Ekiti. Ago merin role ni soji alagbara nla yi o ma waye lojojumo. Ma gbe oro aye eto Jesu onise iyanu bo. Arugo ojo ti se tan lati danu adua re. Akori soji yi ni divine help. Iro lowo la toke wa. Oruko Jesu. O ti di dandan ki wa na se bi oba.